Ẹ́písódù orí kejìdínlọ́gbọ̀n láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kẹtàlélógójì. Ìwọ sì mú Áárónì arákùnrin rẹ àti àwọn ọmọ rẹ pẹ̀lú rẹ sí ọ̀dọ̀ rẹ̀ kúrò nínú àwọn ọmọ Ísírẹ́lì kí òun kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Àní Áárónì, Nádàbù àti Ábíhù, Éléásárì àti Támárì àwọn ọmọ Áárónì. Ìwọ ó sì dá aṣọ mímọ́ fún Áárónì arákùnrin rẹ fún ògo àti fún ọ̀ṣọ́. Ìwọ ó sì sọ fún gbogbo àwọn tí ó ṣe amòye, àwọn ẹni tí mo fi ẹ̀mí ọgbọ́n kún, kí wọn kí ó lè dá aṣọ Áárónì láti yà á sí mímọ́ kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Wọ̀nyí sì lé aṣọ tí wọn ó dá: ìgbàyà kan àti ẹ̀wù èfòdì àti aṣọ ìgúnwà àti ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ ọlọ́nà, fìlà àti ọ̀já àmùrè. Wọn ó sì dá aṣọ mímọ́ wọ̀nyí fún Áárónì arákùnrin rẹ̀ àti fún àwọn ọmọ rẹ̀ kí òun kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Wọn ó sì mú wúrà àti aṣọ aláró àti elése àlùkò àti òdòdó àti ọ̀gbọ̀. Wọn ó sì ṣe ẹ̀wù éfòdì ti wúrà, ti aṣọ aláró àti elése àlùkò, ti òdòdó àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ iṣẹ́ ọlọ́nà. Yóò ní aṣọ èjìká méjì tí ó solù lé etí rẹ̀ méjèèjì, bẹ́ẹ̀ ni kí a so pọ̀, àti onírúurú ọ̀nà ọ̀já rẹ̀ tí ó wà lórí rẹ̀ yóò rí bákan náà gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀, ti wúrà, ti aṣọ aláró, òdòdó àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́. Ìwọ ó sì mú òkúta oníkì méjì, ìwọ ó sì fi orúkọ àwọn ọmọ Ísírẹ́lì sára wọn, orúkọ àwọn 6 sára òkúta kan àti orúkọ 6 ìyókù sára òkúta kejì gẹ́gẹ́ bí ìbí wọn. Iṣẹ́ ọnà àfin òkúta bíi ìfín èdìdì àmì ni ìwọ ó fi òkúta méjèèjì gẹ́gẹ́ bí orúkọ àwọn ọmọ Ísírẹ́lì. Ìwọ ó sì dè wọ́n sí ojú ìdẹ wúrà. Ìwọ ó sì fi òkúta méjèèjì sí èjìká ẹ̀wù éfòdù náà lí òkúta ìrántí fún àwọn ọmọ Ísírẹ́lì. Áárónì yóò sì máa ru orúkọ wọn níwájú Olúwa ní èjìká rẹ̀ méjèèjì fún ìrántí. Ìwọ ó sì ṣe ojú ìdẹ wúrà àti okùn ẹ̀wọ̀n méjì ti kìkì wúrà. Iṣẹ́ ọnà lílọ̀ ni kí ìwọ kí ó fi ṣe wọ́n, kí ìwọ kí ó sì so okùn ẹ̀wọ̀n iṣẹ́ ọnà lílọ̀ nì sí ojú ìdẹ náà. Ìwọ ó sì fi iṣẹ́ ọ̀gbọ̀n náà ṣe ìgbàyà ìdájọ́ náà. Nípa iṣẹ́ ọnà ẹ̀wù éfòdì ni ìwọ ó ṣe é, ti wúrà àti aṣọ aláró àti elése àlùkò àti òdòdó àti ọ̀gbọ̀ olókùn wíwẹ́ ni ìwọ ó fi ṣe. Ìhà 4 ọgbọgba ni kí wọn kí ó ṣe ní ìṣẹ́po méjì, ìkọ̀ọ̀kan ní iná rẹ̀, ìkọ̀ọ̀kan sì ní ìbú rẹ̀. Ìwọ ó sì to ìtò òkúta sínú rẹ̀, ẹsẹ̀ òkúta 4, ẹsẹ̀ kìíní sardiu, tópásì àti símágádù, èyí ni ẹsẹ̀ kìíní. Ẹsẹ̀ kejì emeradi, sáfírù àti díámọ́ndì, àti ẹsẹ̀ kẹta lígúrè, ágátè àti ametistu, àti ẹsẹ̀ kẹrin bẹ́rílù àti óníkì àti jáspérì. A ó sì tò wọ́n sí ojú wúrà ní dídè wọn. Òkúta wọ̀nyí yóò sì wà gẹ́gẹ́ bí orúkọ àwọn ọmọ Ísírẹ́lì méjèèjìlá, gẹ́gẹ́ bí orúkọ wọn, bí ìfín èdìdì àmì, olúkúlùkù gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ ni wọ́n ó wà fún ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá. Ìwọ ó sì ṣe okùn ẹ̀wọ̀n kíká wúrà iṣẹ́ ọnà lílọ̀ sí ìgbàyà náà. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì sára ìgbàyà náà. Ìwọ ó sì fi òkúta méjì náà sí etí méjèèjì ìgbàyà náà. Ìwọ ó sì fi okùn ẹ̀wọ̀n wúrà méjèèjì sínú òrùka méjì wọn ní lí etí ìgbàyà náà, àti etí ẹ̀wọ̀n méjì ni kí ìwọ kí ó so wọ́n ojú ìdẹ méjèèjì, kí o sì fi sí èjìká ẹ̀wù éfòdì náà níwájú rẹ̀. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì, ìwọ ó sì fi wọ́n sí etí méjèèjì ìgbàyà náà lé etí rẹ̀ tí ó wà ní ìhà ẹ̀wù éfòdì náà ní ìhà inú. Ìwọ ó sì ṣe òrùka wúrà méjì, ìwọ ó sì fi wọ́n sí èjìká ẹ̀wù éfòdì méjèèjì nísàlẹ̀ sí ìhà iwájú rẹ̀ tí ó kọjú sí ìsòlù rẹ̀ lókè onírúurú ọ̀nà ọ̀já ẹ̀wù éfòdì náà. Ìwọ ó sì fi òkúta rẹ̀ so ìgbàyà náà mọ́ òrùka ẹ̀wù éfòdì náà tí ó ń ti ọ̀já àwọn aláró, kí ó lè wà lókè onírúurú ọ̀nà ọ̀já ẹ̀wù éfòdì náà, kí a má sì ṣe tú ìgbàyà náà kúrò lára ẹ̀wù éfòdì náà. Áárónì yóò sì máa ru orúkọ àwọn ọmọ Ísírẹ́lì nínú ìgbàyà ìdájọ́ ní àyà rẹ̀ nígbà tí ó bá ń wọ ibi mímọ́ ni lọ fún ìrántí nígbà gbogbo níwájú Olúwa. Ìwọ ó sì fi úrímù òun túmínù sínú ìgbàyà ìdájọ́, wọn ó sì wà lé àyà Áárónì nígbà tó bá ń wọlé lọ níwájú Olúwa. Áárónì yóò sì máa ru ìdájọ́ àwọn ọmọ Ísírẹ́lì lé àyà rẹ̀ nígbà gbogbo níwájú Olúwa. Ìwọ ó sì ṣe aṣọ ìgúnwà
ẹ̀wù éfódì náà ní kìkì aṣọ aláró, ojú ọ̀run yóò sì wà láàrin rẹ̀ fún òrí, ọ̀já àṣẹ tí yóò sì wà yí ojú rẹ̀ ká, iṣẹ́ oníṣọ̀nà gẹ́gẹ́ bí ẹ̀wù ogun kí ó má bàa fàya. Àti ní ìṣẹ́tí rẹ̀ nísàlẹ̀ ni ìwọ ó ṣe pomegranate aṣọ aláró àti ẹlẹ́sẹ̀ àlùkò àti òdòdó yí ìṣẹ́tí rẹ̀ ká, àti ṣàwòrò wúrà láti láàrin wọn yí ká, ṣàwòrò wúrà kan àti pomegranate kan, ṣàwòrò wúrà kan àti pomegranate kan ní etí ìṣẹ́tí aṣọ ìgúnwà náà yí ká. Òun ó sì wà lára Árónì láti máa fi ṣiṣẹ́, a ó sì máa gbọ́ ìró rẹ̀ nígbà tí ó bá wọ ibi mímọ́ lọ níwájú Olúwa, àti nígbà tí ó bá sì ń jáde lọ, kí ó má bàa kú. Ìwọ ó sì ṣe àwo oníkìkì wúrà, ìwọ ó sì fín sára rẹ̀ gẹ́gẹ́ bí fífín èdìdì àmì ìpè mímọ́ sí Olúwa. Ìwọ ó sì fi sára ọ̀já àwọn aláró, kí ó lè máa wà lára fìlà nì. Níwájú fìlà náà ni kí ó wà. Òun ó sì máa wà níwájú orí Árónì, kí Árónì lè máa ru ẹ̀ṣẹ̀ ohun mímọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì yóò sì yà sí mímọ́ nínú gbogbo ẹ̀bùn mímọ́ wọn. Òun ó sì máa wà níwájú orí rẹ̀ nígbà gbogbo, kí Olúwa kí ó lè ní rídùn sí wọn. Ìwọ ó sì fi ọ̀gbọ̀ dídára wun ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀, ìwọ ó sì fi ọ̀gbọ̀ dídára ṣe fìlà, ìwọ ó sì fi iṣẹ́ abẹ́rẹ́ ṣe ọ̀já àmùrè. Ìwọ ó sì dá ẹ̀wù àwọ̀tẹ́lẹ̀ fún àwọn ọmọ Árónì, ìwọ ó sì dá ọ̀já àmùrè fún wọn, ìwọ ó sì dá fìlà fún wọn fún ògo àti fún ọ̀ṣọ́. Ìwọ ó sì fi wọ́n wọ Árónì arákùnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀. Ìwọ ó sì ta òróró sí wọn lé orí, ìwọ ó sì yà wọ́n sí mímọ́, ìwọ ó sì sọ wọ́n di mímọ́, kí wọn kí ó lè máa ṣe iṣẹ́ àlùfáà fún mi. Ìwọ ó sì dá ṣòkòtò ọ̀gbọ̀ fún wọn láti máa fi bo ìhòhò wọn, kí ó ti ìbàdí dé ìtàn. Wọn ó sì wà lára Árónì àti lára àwọn ọmọ rẹ̀ nígbà tí wọ́n bá wọ inú àgọ́ àjọ lọ, tàbí nígbà tí wọ́n bá súnmọ́ pẹpẹ láti ṣiṣẹ́ ní ibi mímọ́, kí wọn kí ó má bàa dẹ́ṣẹ̀, wọ́n á sì kú. Ìlànà láéláé ni fún un àti fún irú ọmọ rẹ̀ lẹ́yìn rẹ̀.